Ọlọ́run ọ̀gá ọ̀gọ́ Ọlọ́run yìí, Ọlọ́run agbára, Ọlọ́run tí ń gbénú àwọn ọ̀run. Lúwádé wá síwájú yín lónìí láti kọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ yín. Lásìkò tí à ń wo Bíbélì tí a sì ń kẹ́kọ̀ọ́ lórí ìfihàn. Lú ẹjọ́ ẹ sí wa níyì, ẹ̀kọ́ wa kán bá rí bákan náà. Kí ìpè tí ẹ pè wá kó lè dájú, kó lè yẹ, kó lè mú wa dọ́run. Ká sì má jẹ́ nínú àwọn tí yóò gbọ́ ọ̀rọ̀ náà sí ìparun. Ògo ni forúkọ yín, lórúkọ Jésù Kristì Olúwa wa, àmì. Ògo ni fún Ọlọ́run alàyè. A dúpẹ́ fún owó agbára tí Ọlọ́run fi máa ń bá wa rìn, tó sì fi hàn wá ní gbogbo àsìkò báyìí. Jẹ́ ká lọ sínú ìwé ìfihàn orí keje. Ohun tá a máa ṣèyẹ̀wò rẹ̀ ni ẹsẹ̀ àkọ́kọ́ dé ìgbẹ̀yìn rẹ̀. Ṣùgbọ́n bí Ọlọ́run ti ràn wá lọ́wọ́ la ó máa kà á kí ó lè fi ìdánilójú fún wa. Ìwé ìfihàn orí keje ẹsẹ̀ kìíní dé ìkẹtàdínlógún. A ó máa kà á ní Ọlọ́run ṣe ń darí wa nínú àwọn kókó wọ̀nyí bó ti ń yọ. Ṣùgbọ́n síbélì rẹ pẹ̀lú mi sí ibẹ̀ náà, ká lè jẹ́ ọ̀kan nínú àwọn tí òye oyé ní àìfi ohun ṣe àìfi ohunkóhun ṣe ìpamọ́ sẹ́nu. Àkọ́rí ẹ̀kọ́ wa lónìí ni èdìdì fún àwọn àṣàyàn àti ọ̀pọ̀lọpọ̀ mìíràn. Jẹ́ kí n kà nínú ìwé ìfihàn yẹn wábẹ̀ ní orí kìíní, gẹ́gẹ́ bí Ọlọ́run ti darí wa. Lẹ́yìn èyí ni mo rí áńgẹ́lì mẹ́rin dúró ní igun mẹ́rin ayé. Wọ́n di afẹ́fẹ́ mẹ́rin ayé mú kí ó má ṣe fẹ́ sórí ilẹ̀ tàbí sórí òkun tàbí sórí igi kígi. Hallelujah. Ẹ ní sùúrù, ẹ má ìtí ìfẹ́ na. Wo ẹsẹ̀ ìkẹrin. Mo sì gbọ́ iye àwọn tí ẹyẹ ẹni tí a fi èdìdì sàmì sí. Àwọn tí a sàmì sí jẹ́ 7,700 àti inú gbogbo láti inú gbogbo ẹ̀yà àwọn ọmọ Ìsírẹ́lì wa. So yí ọ, àwọn wọ̀nyí 7,700 wọ̀nyí, àwọn wọ̀nyí ni láti ilẹ̀ Ìsírẹ́lì. Má jẹ́ kí á tàn ọ́ jẹ. Ó ti níye àwọn tí a kà tí sì ń ṣe ti àwọn ọmọ Ìsírẹ́lì. Tí o bá kà síwájú sí wa, rí pé ẹ̀yà 12 tí a yàn sọ́tọ̀ nílẹ̀ Ìsírẹ́lì la fún ní àwọn àmì lóríṣiríṣi. Ẹjẹ́ ká ka ẹsẹ̀ kárùn-ún yẹn kó lè yé wa. Láti inú ẹ̀yà Júdà a fi èdìdì sàmì sí 6,000. Láti inú ẹ̀yà Rúbẹ́nì a fi èdìdì sàmì sí 6,000. Láti ẹ̀yà Gáàdì a fi èdìdì sàmì sí 6,000. Bó ṣe rí nìyẹn. Tá a bá kà á dé ẹsẹ̀ kẹjọ, a rí pé láti inú ẹ̀yà Sebolúnì a fi èdìdì sàmì sí 6,000. Láti inú ẹ̀yà Jósẹ́fù a fi èdìdì sàmì sí 6,000. Láti inú ẹ̀yà Bẹ́njámínì a fi èdìdì sàmì sí 6,000. 6,000 òun ló pé àwọn àpapọ̀ yẹn tí ó jẹ́ 7,700 lọ́nà 12. Mo gbàdúrà pé lórúkọ Jésù òye mo yìí máa yé wa. Ṣùgbọ́n lẹ́yìn èyí ẹ wo nítorí ní ẹsẹ̀ kẹsàn-án. Lẹ́yìn náà mo sì kíyèsí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ẹnikẹ́ni kò lè kà láti inú orílẹ̀-èdè gbogbo àti ẹ̀yà àti ènìyàn àti láti inú èdè gbogbo wá. Wọ́n dúró níwájú ìtẹ́ àti níwájú ọ̀dọ́ àgùntàn náà. Àwọn awọ̀ wọn lé aṣọ funfun, ìmọ̀ ọ̀pẹ sì ń bẹ lé ọwọ́ wọn. Àwọn wọ̀nyí tí ó yàtọ̀ sí àwọn tí a kọ́kọ́ rí mé tó jẹ́ 7,700. Àwọn wọ̀nyí wá jẹ́ iye tí a ò lè máa kà káàkiri gbogbo ẹ̀dá alààyè ayé. Mo gbàdúrà pé lórúkọ Jésù níwọ̀n àwọn wọ̀nyí a ò ní jákulẹ̀ níbẹ̀. Kókó mẹ́ta la fẹ́ wò nínú ẹ̀kọ́ tí ó wípé èdìdì fún àwọn àṣàyàn àti ọ̀pọ̀lọpọ̀ mìíràn. O la ṣe pínpín ni a ti kà tó sì rí ìpín 2 àwọn ènìyàn tí a gbà tó jẹ́ àwọn tó jáde nínú Ìsírẹ́lì àti àwọn tí ó jáde láti inú ilẹ̀ káàkiri àgbáyé àti kèfèrí ni o ti orí ọ̀fẹ́ gbàlà. Mo gbàdúrà nínú àwọn tí ó wà nínú orí ọ̀fẹ́ tí ó gbàlà tàbí àwọn tó ti jáde nínú ìpọ́njú pápá ńlá. Mo gbàdúrà pé ní ọ̀kan àbí èkejì
ṣùgbọ́n yìí tó dára jù ni pé ká bá kristi lọ nígbà tí kò bá dún a ó sì bá jésù jọba lórúkọ jésù kókó mẹ́ta la fẹ́ wò ṣùgbọ́n síwájú èyí ẹsẹ̀ tá ń wò yìí ó jẹ́ ẹsẹ̀ ìyàtọ̀ ẹjẹ́ orí tá ń wò yìí ó jẹ́ orí ìfihàn tó yàtọ̀ kí a tó sí èdìdì keje ó jẹ́ àsìkò tó yẹ kémi àti rẹ ká wò lọ́pọ̀lọpọ̀ kókó mẹ́ta ni a ó wò èdìdì áńgẹ́lì fún àwọn àṣàyàn síwájú ẹ̀fúùfù lẹ̀lẹ̀ òun ni kókó àkọ́kọ́ yẹn kókó ẹ̀kejì ọ̀gọ̀rọ̀ aṣojú mímọ́ nínú aṣọ àlà ẹ̀kẹta ìbúyìn lókè fún ọlọ́lá jùlọ àti ọ̀dọ́ àgùntàn tó yẹ jẹ́bá rẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní kókó àkọ́kọ́ yẹn ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tí a ṣe ń tẹ̀síwájú èdìdì áńgẹ́lì fún àwọn àṣàyàn síwájú ìfúfùlẹ̀lẹ̀ tí ó fẹ́ lu ayé òun ni à ń fi ká tó fẹ́ lù wọ́n la fẹ́ di ìdìdì fún wọn kókó àọ́kà nínú ìwé ìfihàn orí keje yẹn ẹsẹ̀ kínní kéèkéjọ ṣùgbọ́n ká tó tẹ̀síwájú mo fẹ́ fihàn ayé pé lákọ̀ọ́kọ́ a ti ṣàpèjúwe ìfúfùlẹ̀lẹ̀ tí ń bọ̀ nínú ìwé ìfihàn orí kẹfà ẹsẹ̀ kẹtàlá yẹn kẹ àwọn ìràwọ̀ ojú ọ̀run sì ṣubú sílẹ̀ gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ tí rẹ̀ àìgbó èso rẹ̀ dànù nígbà tí ìfúfù ńlá bá mì ńjẹ́rí ń sìn à ń fi àpẹẹrẹ hàn ìfúfù tí ń bọ̀ ìfúfù lẹ̀lẹ̀ yẹn ìfúfù ńlá yìí nígbà tí yóò bá dé tí yóò ṣe mì ó dàbí wá fi àpẹẹrẹ hàn wá pé kò sí àánú pẹ̀lú rẹ̀ wípé nígbà àìgbó èso pàápàá ò já dànù ni nípa gbàdúrà pé lórúkọ jésù ìfúfù kéfúfù tí ó gbé wa mì nígbà àsìkò ìpọ́njú ńlá kò ní jẹ́ tiwa tó gbà ò ní dúró àbúgbà kristi jọba jẹ́ ká wo ohun tí jésù kristi pàápàá tó sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé Matthew orí kẹrìnléníogún ẹsẹ̀ ìkọkànléníogún làwọn bẹ̀rẹ̀ sí ní máa kà á kí òye kó sì yé wa sí lórúkọ jésù kristi tó pé a ò kú ní pàdánù nínú ẹ̀kọ́ yìí lórúkọ jésù kristi mo gbàdúrà pé yóò kúkú yé wa ní orúkọ jésù ẹjẹ́ ká kà á nínú ó wípé nítorí nígbà náà ni ìpọ́njú náà yóò wá irú èyí tí kò sí ìsí láti ìgbà ìbẹ̀rẹ̀ ọjọ́ wá di ìsinsìnyí bẹ́ẹ̀ kọ́ irú rẹ̀ kì yóò sì sí ìpọ́njú ńlá ń bọ̀ ìpọ́njú tí kò tí ì rírú ẹ̀ tí kò sì lè sí mọ́ lórúkọ jésù ìpọ́njú tó tí kìí ṣe èyí tí a ó farada tí kìí ṣe tíjú sọ fún wa wípé nínú ayé ó rí ìpọ́njú ṣùgbọ́n ẹ̀ túndúká ní àsìkò yẹn kò sí ẹni tí ń túni níjúká inú ìyà àti ìpọ́njú lènìyàn yóò wà ṣùgbọ́n kókó àkọ́kọ́ yẹn ni pé èdìdì fún àwọn àṣàyàn síwájú ìfúfù lẹ̀lẹ̀ mo gbàdúrà pé ẹ̀jẹ̀ jésù ni ó jẹ́ èdìdì kìí ṣe èdìdì pàjáwìrì jẹ́ ọmọ fi sórí ènìyàn ní oúnjẹ tiwa jẹ́ ká wo ìfihàn orí keje ẹsẹ̀ kínní dídígbé ìkẹjọ lóye kájà ṣùgbọ́n a ó kà ní bí ọlọ́run ṣe ràn wá lọ́wọ́ lẹ́yìn èyí ni mo rí áńgẹ́lì mẹ́rin dúró ní igun mẹ́rẹ̀ẹ̀rin ayé wọ́n di afẹ́fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin ayé mú kí ó má fẹ́ sórí ilẹ̀ tàbí sórí òkun tàbí sára igikigi mo sì rí áńgẹ́lì mìíràn tí ń ti ìhàhó ìlà oòrùn gòkè wá tí ó ní èdìdì ọlọ́run alààyè lọ́wọ́ ó sì kígbe lé ohùn rárá sí àwọn áńgẹ́lì mẹ́rin náà tí a fi fún láti pa ayé àti òkun lára wípé ẹ má ṣe pa ayé àti òkun tàbí igi lára títí a ó fi èdìdì sàmì sí àwọn ìránṣẹ́ ọlọ́run wa ní iwájú wọn mo gbàdúrà èdìdì tí yọni kúò lọ́wọ́ ìparun ìpayín keke àti ìbínú ńlá lórúkọ jésù yóò wà lórí wa ṣùgbọ́n mo rọ̀ ọ́ dúró náà o a ti ní èdìdì tó jẹ́ èdìdì tó ṣe àǹfààní wa òun náà ni jésù kristi ó sì wá ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi gbogbo ẹni tí ń ṣiṣẹ́ tẹ̀dùwò ní tí ẹ sì ń di èrò rẹ wọn ó fún yín ní ìsinmi ìsínwànú jésù kristi ohun tá ó ṣe ni wípé a ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa olúwa dáríjì mi a ó sì kọ̀ sílẹ̀
a si ma gbegbe aye to wo Olorun pelu ori ofe Kristi mo gbadura pe didi Kristi yo je tire to ba le jewo to gba Jesu to fi ito fufu ito dudu sinu to dufun jade to natan si Olorun beli wi pe beli so oro kan fun wa ko le yi o ko le je anfani si emi ati re si beli re ni kan man kebe si inu we owe ka le ri wi pe bi o ba gba edidi ti mu ni duro ti je keniyan ko mo je pasan Olorun ko si mo je ko mo ba satani gbe ni orun apadi oni lati se awon kan to to ninu we iwe owe ori ikeji din ni ogbon ese iketa lala o ka ni kan gbe o wi pe enikeni ti o ba bo ese re mole ki o se rede sugbon eni ti o ba jewo ti o si ko sile yori anugba nje o npe a nje o nbebe fun anu Kristi nje o nfebe fun anu Olorun o da mi loju pe ni akoko yi lo wa Olorun ri o ti Olorun lo o si gba Jesu loluwa to lugbala re Oluwa yo si gba o se be jewo ese re gba Jesu ma gbinu re yago fese mu okan re le se griki o si mu aya re le ma pada sinu ese mo leyin eyi edidi ayeraye ti wa nu eje Jesu Kristi ti mu wa segun dragon na ti a si mura ti a ni oro eri rere ti a si le duro ta oni feran ayiwa doju ku papa yo wa lori wa mo gbadua nigba Jesu ba de edidi ta ori ti o fini je ki ti o je ka lu ko wa lorun ya o ni edidi loruko Jesu Kristi koko ekeji bi a ti pada sori eko wa ninu iwe fihan ori keje ese kesan la fe wo ni asko yi iwe fihan ori keje ese kesan ogoro asoju mimo ninu aso ala je ka wo ni kan man kebe ka to bi a ti mura lati lo si ipari die die leyin na mori mo si kiyesi opolopo eniyan ti enikani ko le ka lati inu orilede gbogbo ati eya ati eniyan ati lati inu ede gbogbo wa awon won duro niwaju ite haleluya o ati niwaju odo agutana haleluya o won awo won le aso funfun haleluya imo pe simbe li owo won lai si aso funfun aso funfun ni iwa mimo Jesu Kristi lai ni Jesu ninu awon ogoro won yi ti o tun ni mo pe lowo to duro ni waju ite Olorun ati ogodo agutan na eni ta ti kuku gba Jesu to gba to si duro ti o je ki a wa aso ala ti Jesu Kristi fi fun ti o si je ki aso re ko doti to si n pa mo awon won yi ni ojukun jobo orun mo gbadura pe ninu awon ti o fayaran ti o wo aso titun de jobo orun aso fujibo orun ti o si dun ti o duro niwaju ite ti o si yo ti o korin o jo kan ninu won loruko Jesu ya lo si koko keta ni aifi akopo sufo bi ta o fi adagba erosi ni ni koko keta ye oni ibuyin loke fun olola julo ati odo agutan to ye ma bere si ni ka lati ese ikewa de keta dilogun bi o si nba wa lo bi o nfokan si oga ogo yo mo tumo re yo mo foye yo mo fi ye o yo si mo si yo mo ya ne pa pelu ese ati esu ati orun apadi loruko Jesu Kristi o pe ese kewa yen iwe ofi ori keje ese kewa la o bere a ka si ti ikeyin won si kigbe ile ohun rara wi pe igbala ati igbala ni ti Olorun wa ti o joko lori ite ati ti odo agutan haleluya gbogbo awon angeli si duro yi ite na ka ati yi awon agba ati awon eda alaye merin na ka won wule won ni won si doju bole ni waju ite na won si sin Olorun wi pe ami ibukun ati ogo ati ogbon ati ope ati owo ati agbara ati ipa fun Olorun wa lai ati lai lai amen iyin ibuyin yi Olorun sugbon ninu awon ti o buyin Olorun o je okan ninu awon alaso ala
ti o buyin lorun ti a o ni so pe a o mo ri o le korin nibi se tori to ti korin laye orin aye to korin efe orin aye to ko orin ife aye ife okan igbe aye irira o le ko nibi mo pe won ni so be fun olorun loruko jesu lese keji lan yi pe wi lese ke ese I ese iketa la wipe okan ninu awon agba na sit down o wipe tani awon wonyi ti a wo laso fufu nibo ni won si ti wa mo si wi fun pe oluwa mi iwo li o le mo o wi fun mi pe awon wonyi li a li o jade lati nu iponju la won si fo aso won won si so won di fufu ninu eje odu agutan na nitori na ni won se nbe ni waju ti olorun lati won si nsin ni osan ati loru ninu temple re eni ti o joko lori ite na yosi siji bo won ebi ki yo pa won mo haleluya be ni ongbe ki yo gbe won mo haleluya be ni orun ki yo pa won mo ati orun oruko oru nitori odo agutan ti nbe laarin ite na ni yo ma se oluso agutan won ti yo si ma se amona won si ibi orisun omi yi olorun yo si mu yo si no mi je gbogbo kuro li oju won mo gbadua ninu awon ti ekun ta nsun loni ti o di pe a o ni ranti mo ta omi jo yo kuro ranti eni ti o ba ni jesu lorun apadi omi jeyin oni kuro yo mo sunkun ojo aye ni awa ta nsunkun loni pe ese yi o da aye yi o da ife kufe o da awa ni won nu omi jo wa nu sugbon awon ti rere tin yo ninu ese asasedede ati ife aye mo gbadua pe o yi pada loni imi ati re ka le joba lorun je ka gbadua pe oluwa gba mi ki omi je ma ba ba mi lorun apadi ki le di awon town ti on ti ti omi je yi onu ti o si mo yo ti o mo yin olorun ti telala oluwa gba mi je ka gbadua po loruko jesu oluwa dupe ti pe feran wa le fun oru eko bayi ko wa ati asiri nla bayi fi han wa niwo ba ti a ni akoko yi oluwa mo gbadua ninu awon ti jo ti o joba pelu yin lorun ti o yin yin loke a o je okan loruko jesu kristi oluwa wa amen.